Abudede àsìkò gbogbo ẹ̀yin olólùfẹ́ Karahun Media TV ikọ̀ Karahun Media TV sì wà nílùú Ògbómọ̀ṣọ́ níbi tí lẹ́kẹ̀tẹ̀ tí kábíyèsí bá ti dé àárín wa wọ́n ti ṣe ìrónilágbára fún àwọn. a fẹ́ kí gbogbo wọn wà lórí ìjókòó wa àdẹ̀ní fẹ́ kí èrò kọ́ máa lọ kọ́ máa bọ̀ lórí ààfin àwa nínú ààfin báyìí ẹni tí ọba ní nǹkan tó ṣe àdìfẹ́rí ní ní gbàgede àwọn tó bá ní ètò láti ṣe pé a máa pè wọ́n tí ètò bá ti kàn wọ́n so fún ìdílé ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan pẹ̀lú ètò ká dẹ̀ follow protocol kò ní bàjẹ́ o. ṣe rí bó ṣe rẹwà tó wọ́n fẹ́ ṣe ìrónilágbára fún àwọn tí wọ́n ti láǹfààní láti lọ kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ wọ́n fẹ́ ṣe ìrónilágbára fún wọn ní èní òun lẹ́sí rí Kampala aṣọ ìbílẹ̀ lélẹ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan létòlétò báwo la ṣe lè ṣe tí a fi nígbàgbé ohun àtijọ́ tá a fi sọ di ìgbàlódé tá a fi sọ ohun àtijọ́ di ìgbàlódé. eléyìí ó jẹ́ nǹkan tó jọ wá lójú pípọ̀. ẹ bá a ṣe fídíò yìí kẹ láìkẹ. pé Ògbómọ̀ṣọ́ ń gòkè àgbà Ògbómọ̀ṣọ́ ò wálẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe ń gòkè àgbà sí lójoojúmọ́ lára àwọn ìtẹ̀síwájú láti fún àpẹẹrẹ pé Ògbómọ̀ṣọ́ ń tẹ̀síwájú láti gun òkè sí i òun náà ni ètò tó ń wáyé lénìí ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wà ń bì í tí wọ́n dẹ̀ láǹfààní àti gba ìwé ẹ̀rí wọn lénìí Ọlọ́run ló ń tún èèyàn kọ́ kábíyèsí ẹ kú iṣẹ́ takuntakun ẹ kú bíbí rẹ kó àfọmọnìyàn ṣe bíbí rẹ ò ṣe é fowó rà. lọ́wọ́ mi rọ́ọ̀bà yẹ ìrànlọ́wọ́ aláìníkọ́ àbámi. kábíyèsí ọba His Imperial Majesty Shandi Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta Soun of Ogbomoso land báyìí ni bí bàbá ṣe ń bọ̀ wá sí orí pẹpẹ ìgbàlejò náà. asomọba níwọ̀n ẹgbẹ̀je àṣìnà sọba níwọ̀n ẹgbẹ̀fà arúgbàfin lọ́ba ń pa. ẹ bá wa ṣe ẹ̀kẹ́ láìkẹ́ kábíyèsí ọba Òrùmọgẹ́gẹ́ Soun tilẹ̀ Ògbómọ̀ṣọ́. mọ́ọ̀rì mọ́ọ̀yán ìran àjòjì ní ń tẹ̀lẹ̀ ní gìrìgìrì jẹ́jẹ́ lọ́mọ onílẹ̀ ń tẹ̀lẹ̀ àjànàkú kọjá mórí nǹkan fìrí tá a bá rírì ẹja sọ pa rírì ẹ máa ṣe kábíyèsí. ọba tó gbètò ọba tó nítumọ̀ ọba tó mọ̀lú tò ọba tó lọ́n fi kẹwàá pẹ̀lú ìrọ̀rùn nílùú Ògbómọ̀ṣọ́ ọba tó fẹ́ràn ìlú ẹ̀ ọba tó ń so gbogbo létòlétò ó ní gbogbo ayé tí mo wá mo rí fún Ọlọ́run ọba ó ní gbogbo tí mo bá ṣe lọ́tún lósì. kábíyèsí ọba alájàwá ti ìlú àjàwá pẹ̀lú àwọn bàbá lọ́balọ́ba náà tó wá dé pẹ̀lú wọn. ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá wa Ṣọ̀ún. ètò ṣe múra láti bẹ̀rẹ̀ nígbà tí a máa gba àdúrà ìbẹ̀rẹ̀
afẹ́ kí gbogbo ọwọ́ àlẹ́ ìdákẹ́jẹ́. Ìgbà tí bàbá wa Àràbá wò fún gbogbo Ògbómọ̀ṣọ́ àti agbègbè tí wọ́n ti wà níbí láti kọ́kọ́ wò ìbẹ̀rẹ̀ fún wa. Chief Imam bá máa múra sílẹ̀ for the opening prayer. Thank you. Ẹ dákun ẹ̀yin àyàn wa afẹ́ kí ọwọ́ àlẹ́ báyìí. Thank you. eriwo ya ọmọ eriwo ya àgbò àyàtọ̀ ni wọ́n sì pé a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún ètò dáradára tí Olódùmarè gbé kalẹ̀ láti pàṣẹ bàbá wa His Imperial Majesty ọba Gábì Afọlábí Ọláoyè Ògúnmọ́lẹ́dẹ́ kẹta kábíyèsí o lágbára Olódùmarè ètò náà yóò kẹsẹ̀ dárí o Ifá ló dorí ire mi náà ló dorí ire Ifá ní oríire lójútù ọmọlé tó fìdí mọ́ yàrá Ifá ló dorí ire mi náà ló dorí ire ó ní oríire ní sẹ́sẹ́ fún ní tó fìdí mọ́ yàrá òrìṣà Ifá ló dorí ire mi náà ló dorí ire ó ní oríire ní kelé ní tó fìdí mọ́ yàrá Ṣàngó lọ́wọ́ ọ̀run mi làjọ tí ọjà wo ilé tòlétò wá sílé ayé ìdí àwọn ohun ètò tẹ bá tó ògbó náà lọ dára ètò náà yóò kẹsẹ̀ dárí o bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ ni yóò ṣe rí o gbogbo àwọn tí wọ́n sì ń jẹ́ olóríire ọjọ́ òní oríire náà kò ní dìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ o yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o kábíyèsí ẹ̀mí yóò kú o lágbára Olódùmarè kankan òní sẹ̀mí yín àlàáfíà ara Olódùmarè ní fi jẹ yín yá o iwájú lọ̀pẹ́ mi ti yé yín yóò máa rí sí o ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa tẹ̀síwájú o ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́ o. Thank you very much. Chief Imam ẹ bá mi ṣe ṣéwù bí bàbá ti ń bọ̀ wá o ẹ bá ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí i Ọlọ́run ló ń sun gbogbo ẹ̀dá kan lè máa tiraka adúpẹ́ fọlọ́ fún yẹn. أعوذ بالله السميع العليم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله الحمد لله الحمد لله رب العالمين adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní ká sọ gbogbo oríire ti tòní eléyìí tí à ń ṣe lónìí tí Ọlọ́run ní kí ọ̀tọ̀ bàbá wa ọba Gábì Afọlábí Ọláoyè tí Ọlọ́run lòun ní sábàbí dáadáa ó ní ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run jẹ́ kí a máa rí ilé lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run sì máa bọ̀ bàbá lẹ́nu gbogbo àtàláfíà ara Ọlọ́run pé wọ́n jẹ́ ní gbogbo tí ń jẹ́ ọ̀tá kọ́lọ́kọ́ bá wa ṣínà fún gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n sọ gbogbo oríire ti tòní kọ́lọ́ mọ́jì kí ni iṣẹ́ ń dájú kọ wá kọ́lọ́ ṣe ní sábàbí oríire ìdàgbàsókè àti àzìkì fún wa kọ́lọ́kọ́ bá wa ṣe bẹ́ẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ kọ́lọ́kọ́ tẹ̀ wá síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ state kọ́lọ́kọ́ tẹ̀ wá síwájú ju bí a ti ṣe wà lónìí lọ gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n ṣe sábàbí dáadáa yìí kọ́lọ́kọ́ bá bọ̀ lẹ́nu gbogbo àtàláfíà ara gbogbo sọ̀rọ̀ ìkànsù lápapọ̀ kọ́lọ́kọ́ bá fún wọn ní àṣeyege kọ́ bá fún wọn ní àṣeyọrí rere وصلى الله على سيدنا محمد وعلى وصحبه وسلم اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Thank you. Ní ìlànà Kristẹni bàbá wa olùṣọ́ àgùntàn Reverend ọ̀wádìí kan máa bọ̀ wá ẹ bá mi fún ọjọ́ àtẹwọ́ bí wọ́n ti ń bọ̀. Thank you. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run bẹ́ẹ̀ ni pé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe àti nítorí tí àánú rẹ̀ dúró láéláé a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Olúwa fún wa láti kórajọpọ̀ fún ètò tó dára bí èyí ó jẹ́ èròǹgbà bàbá wa kábíyèsí His Imperial Majesty ọba Gábì Afọlábí Ọláoyè olúwa gẹ́gẹ́ bí tọ́ ẹ̀fẹ́ gbàdúrà. Olúwa wa orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé agbẹ́yìn ga nítorí pé ẹ̀yin Ọlọ́run mú kí ọjọ́ òní ó kò
àwọn gbàgbọ́ nínú ọ̀rọ̀ wọn pé rírò ní tènìyàn ṣíṣe ní tẹ̀yìn Ọlọ́run ọba. Adúgbò torí pé kábíyèsí wọ́n gba èrò yìí ẹ̀yin Ọlọ́run sì mú ṣẹ ní ìpele yìí ní ìgbàgbọ́ pé àwọn èrò wọn gbogbo yòókù ẹ ó mú ṣẹ pẹ̀lú ògo ni fún orúkọ mímọ́ yín. Adúgbò fún àwọn ikọ̀ tí ẹ̀yin Ọlọ́run ti fún ní àǹfààní yìí láti di àǹfààní ìgbékalẹ̀ yìí. Adúgbò fún àwọn ìgbìmọ̀ àwọn ìlú àwọn alákòóso pẹ̀lú ọba wa kábíyèsí. Adúgbò fún ìlera tí ẹ fún ẹnìkọ̀ọ̀kan àti àlàáfíà ohun ìpamọ́ yín tó mú kírú ètò yìí ó ṣeé ṣe àti kí àgbékalẹ̀ rẹ̀ má bàa yẹ̀. Ayìn lógo Olúwa ìgbà ọpẹ́ wa. Adúgbò fún ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìfararọ́. Adúgbò torí pé àlàáfíà yín jọba ní ilẹ̀ yìí. Èyí ló fà á tí a fi kórajọpọ̀ lónìí láti fi orí ẹ̀yin Ọlọ́run hàn ní ti àṣeyọrí ọjọ́ òní. Olúwa gba ìyìn wa. Jẹ́ Olúwa a fi gbogbo lé yín lọ́wọ́ bí a ti ń bẹ̀rẹ̀ bí a bá rí ìmísí láti ọ̀run àpáàdì tí ó lè fẹ́ lọ́wọ́ sí ètò yìí ní ọ̀nà kan tàbí ọ̀nà kejì lórúkọ Jésù kí wọ́n tẹríba. Gbogbo àyíká àti agbègbè yìí ẹ gbọ́rọ̀ Olúwa àgbà fún Olúwa tí Olúwa ni ó jẹ́ ní orúkọ Jésù. Ètò yìí bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run Baba, ó bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run Ọmọ, ó bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ní ìparí ètò yìí orúkọ Kristi yóò di àyìn lógo, a ó sì gbé Jésù ga. Ògo ni fún orúkọ Olúwa. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ akéde pé lórúkọ Jésù máa tẹ̀síwájú. Ọba wa ẹ máa tẹ̀síwájú, ẹ̀yin ìjòyè ẹ máa tẹ̀síwájú, kí ògo kí ó jẹ́ ti Olúwa, kí ara ó dẹ gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àti olùgbé ibẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà. Àmín. You are welcome, sir. Ọlọ́run máa sọ agbára dọ̀tun. Nígbà ẹ jẹ́ ká dìde fún national anthem. Oyo State. Ogbomoso item, please.
kí Ọlọ́run kó bùkún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká jókòó. Bí a ṣe ń tẹ̀síwájú, a máa ṣe àfihàn àwọn èèyàn pàtàkì. Gbogbo wa náà la ṣe pàtàkì o. Introduction of the special grace and dignitaries. Nígbà tí a gbé microphone fún kábíyèsí o, àti gbogbo ilé, àti ọkùnrin, àti obìnrin. Kú ọjọ́ òní, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí a dá ọjọ́ òní, ọjọ́ pé, ọjọ́ síkò. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. His Imperial Majesty Ọba Gandhi Afọlábí Ọláoyè. Ẹ bá wa ṣe kábíyèsí fún Ṣọ̀ún. Kábíyèsí àpè lórúkọ o, bó ṣe níbẹ̀ la fi pè bẹ́ẹ̀ o. Kábíyèsí o, ẹ dẹ́kun ẹ tún jẹ́ ká pe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Yóò dá fún yín. His Royal Majesty Ọba Thompson Adéyẹyè Oríadé Oyètúnjí Alájàwà Ọ̀fàjàwà. Kábíyèsí Alájàwà Ọ̀fàjàwà bá wa ṣe kábíyèsí o. Kábíyèsí o. Akí High Chief Samuel Sọbalájé Ọ̀tọ̀lórin Bàbá Àríàgò. Akí bàbá ẹ káàbọ̀ sórí ètò náà. Àtúnkí High Chief David Adéníran Òjó Ìkọlábà of Ògbómọ̀ṣọ́ land. Bàbá akíyé o, ẹ káàbọ̀ o. Lára ó ní o. Akíyàlóde High Chief Mrs. Rebecca Olúkẹ́mi Ògúndáre màmá wa Ìyàwó akẹ́pẹ́ o. Akíbaálẹ̀ Akíntóyè Àmọ̀dá Lágbẹ̀dù of Ògbómọ̀ṣọ́ land. Bàbá ẹ káàbọ̀. Akíyẹ káàbọ̀ síbí. His Royal Highness Adéyẹmọ Joel Olúṣọlá Ọlọ́dànban of Ògbómọ̀ṣọ́ land. Ọlọ́dọ̀bá ọ̀bọ̀dọ̀bá akíyẹ bàbá. Akíyín akí gbogbo orí ayé tó tún wà ń báyìí. Akí High Chief John Adéyanjú Àyànkóyèdé Alábà of Ògbómọ̀ṣọ́ land. Ẹ bá wa ṣe kábíyèsí o. Kábíyèsí o. High Chief Ìlúfóyè Alàgbé Oníkọ̀sẹ̀ of Ògbómọ̀ṣọ́ land. Chief John Ṣàgówálé Abọ́ra of Ògbómọ̀ṣọ́ land. Abọ̀rá àbí? Abọ̀rá. Abọ́ra of Ògbómọ̀ṣọ́ land. Bàbá àgbéyẹ̀wò. Chief Salawudeen Àyànkúnlé Ààrẹ ìlú Ògbómọ̀ṣọ́ land. Akíyín. Láti gbórúkọ yín bí a ṣe ń gbẹ́tò sí ń lọ síwájú, wọ́n máa fún wa ní àwọn orúkọ wa. Dẹ́mọ́ fẹ́ fi àkókò yìí ká fi kí alága ìgbìmọ̀ ìgbanisíṣẹ́ àti ìmójútó iṣẹ́ tí bàbá wa tí wọ́n dá kalẹ̀. Ẹni tó ń ṣe alága náà fún gbogbo ètò tá à ń ṣe lé nìyí, òun náà ni ẹni tí gbogbo wa mọ̀ tá a mọ̀ dáadáa. Mo ń fi àkókò yìí pé tọ̀wọ̀tọ̀wọ̀ pé yá Vice Marshal Dr. Jacob Bọ́lájí Adéhùn dáde wa nìyẹn, bàbá wa nìyẹn, akọ̀kọ̀ Ògbómọ̀ṣọ́ land. Àwọn ni alága gbogbo ètò tá à ń ṣe lónìí yìí. Àwọn ni kábíyèsí rí pé wọ́n lè ṣe iṣẹ́ yìí tí wọ́n á ṣe ní àṣeyanjú, ní àṣeyè. Àwọn náà a sì ti ń rí gbogbo ìbò ṣe ń lọ. Ẹ ṣé gan chairman. A tún fi àkókò yìí pé Professor Josiah Olúṣẹ́gun Ajíbóyè. Ẹ ṣé gan sir.
Thanks for coming, sir. Ẹ dákun bá ṣe ń perúkọ wọn yẹn, ẹ jẹ́ ká máa fún wa ní àtẹ́wọ́, ẹ dákun. Rear Admiral Jacob Ajani, retired. Àwọn náà wà lórí ìjókòó. Ẹ káàbọ̀ sir. Chief Imam of the Palace. Akiyo, ẹ ṣé gan. Aki Alhaji Abdulrasheed Ayinla, Chairman and President of Nagare Hotels and Suites. Ẹ ṣé gan baba. Engineer Builder Ayọ̀adé Ajani, ẹ̀yin náà ẹ káàbọ̀, Aki. A tún fi àkókò yìí a kí gbogbo àwọn tán jẹ́ ìsọmọgbé ọmọ ẹgbẹ́ ìgbanisíṣẹ́ yìí. Committee members of the Job and Recreation and Job Creation Committee. A kí gbogbo yín, ẹ kú iṣẹ́ náà. Thank you very much. A tún fi àkókò yìí a fi kí Palace Chaplain. Ẹ káàbọ̀ náà, you are highly recognized. Aki Alhaji Mukaila Bello, aṣojú Mùsùlùmí of Ogbomoso land. Baba, ẹ káàbọ̀ sir. Alhaji bàbá yá ní àwọn aṣojú Bank of Industries. Ṣé wà ní ìgbàlè ni? Ok, wọ́n ṣe ń bọ̀ lọ́nà. Àwọn tí, nítorí àwọn tá a fi wá ìgbàlè ni, àwọn tí ìlú fún ní, tí kábíyèsí fún ní orí ọ̀fẹ́, yípe kan wá ṣe iṣẹ́ tí wọ́n sì gbà, tí wọ́n ṣe wo pé ok, àwọn aṣiṣẹ́ náà, that's àwọn trainees tí wọ́n ṣe àwọn iṣẹ́ náà. Ẹ dákun, ẹ jẹ́ kí á dìde ibi tá a bá wà, ká ṣe kábíyèsí o, ká sì kí o gbòòlù. Yóò dára fún yín. Àdúgbò torí pé ọ̀pọ̀lọpọ̀ la pè, ṣùgbọ́n níwọ̀n bàbá díẹ̀ la yàn. Nínú àwọn tá a yàn lẹ́yìn jẹ́. Bí ẹ ṣe wá ń ṣe lé náà, lágbára Ọlọ́run, tẹ́sí ń tẹ̀síwájú, lágbára Ọlọ́run, iṣẹ́ tẹ́ ẹ kọ́ náà kò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́, lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n ń kọ́ wọn níṣẹ́ náà, ibikíbi tó bá wà, à ń kí yín o kú iṣẹ́ náà. Torí pé kábíyèsí pè yín, ìgbìmọ̀ agbanisẹ́ṣẹ́ wọ́n pè yín, ẹ sì jẹ́, ẹ sì ṣiṣẹ́ náà bó ṣe dáa, a dúpẹ́ lọ́wọ́ yín. So bá ṣe ń tẹ̀síwájú, a máa lọ sí. Ní báyìí, a bọ̀ sí ìpele tó kàn báyìí, welcome address. Nígbà tí a pè bàbá wa Vice Marshal Jacob Bọ́lájí Àdìgún, akọ́gọ́ of Ogbomoso land. Ẹ bá mi fún ẹ ní àtẹ́wọ́, ẹ bá mi fún ẹ ní àtẹ́wọ́. You are welcome, sir. Our Imperial Majesty, our quintessential, ever loved, Kábíyèsí o, highly respected, kábíyèsí o, a very cultivated personality, kábíyèsí o, a visionary leader, kábíyèsí o, a God sent to Vocational land. Kábíyèsí o. Your Imperial Majesty, sir, Ọba Afolabi Gandhi Olawe, the Orumo Gege, the top, Kábíyèsí o. the son of Ogbomoso land. Ẹ ṣe kábíyèsí fún bàbá. Kẹ̀sí wọn, ẹ̀yìn tó ní ìwà bí mòdúdì yó, má dùrù kẹ̀sí wọn.
Our very royal fathers here present, particularly the Alajawa of Ajawa, the palace chiefs, the banners. Mo fi àsìkò yìí kí gbogbo wa pátápátá, particularly mo kí àwọn management board of and bank of industry that facilitate gbogbo training tá a ṣe tí graduation wà ní èyí. Mo kí àwọn eminent personalities tó honour invitation wa tí gbogbo wọn wà níbí báyìí. Mo lè kí gbogbo wa pátápátá. Ìkọrẹ́lẹ́ bí wọ́n máa bára wa ṣe nílùú Ògbómọ̀ṣọ́ o. Ẹ ṣé. Ẹ jẹ́ kí n sáré sọ one or two things, although ní òyìnbó ni most of them, nípa nǹkan tí bank of industry wọ́n ṣe fún wa. Kábíyèsí wa wọ́n ní vision bí ìlú ìṣe máa dàgbà sókè 25 years vision. Nínú ẹ̀ so many committees náà dá sílẹ̀. Ìkan nínú àwọn committees yẹn ni èyí tó jẹ́ job creation and empowerment committee. Kábíyèsí wa wò pé iye olè máa jẹ́ àwọn èèyàn wa, particularly àwọn ọ̀dọ́ àtàwọn mọ̀mọ́ wa, àwọn àǹtí wa, àwọn àbúrò wa, iye gbọ́dọ̀ máa jẹ́ wọ́n nílùú yìí. Tá a dẹ̀ náwọn èèyàn fúnra wọn náà dìde náà lọ bá àwọn management bank of industry sọ̀rọ̀ pé ẹ wá ẹ láti wá ràn wá lọ́wọ́ nílùú yìí. Luckily wọ́n ìgbà wọ́n bí kábíyèsí ṣe bá wọn sọ wọ́n ní kábíyèsí kí lè fẹ́. Ẹ̀dẹ̀mọ́ kábíyèsí wa kò fẹ́ níyàn lára. Tó bá jẹ́ pẹ́ náà mi ni ẹgbẹ́ billions wá. Wọ́n ní nǹkan táwọn fẹ́ ní kí wọ́n wá train àwọn èèyàn wa. Àwọn bank of industry náà ní kábíyèsí tó bá gbé yẹn ẹ̀jẹ̀ kọ́ gbà yẹn náà. Èmi ẹ tún béèrè mi a tún máa ṣe fún yín. Ẹ bá mi pàṣẹ wọn fún kábíyèsí. So nípa ìyẹn wọ́n wá fún wa ní facilities fún training fún ọdún mẹ́ta. Kábíyèsí gan ló lọ fúnra rẹ̀ tó ṣe yẹn o. Bó ṣe dé náà pè mí náà pé àwọn committee wa pé ok lọ́dọọdún lẹ́ẹ̀mejì lọ́dọọdún a máa select 250 people indigenous of Ògbómọ̀ṣọ́ náà. Kábíyèsí wa kò sọ pé Ògbómọ̀ṣọ́ north nìkan ni o, kò sọ pé Ògbómọ̀ṣọ́ south ni o, wọ́n ní gbogbo 5 local government Ògbómọ̀ṣọ́ pátápátá. Alákọ̀ọ́kọ́ tá a máa ṣe èèyàn bíi 2,000 ló apply láti 5 local governments. A dẹ̀ láti mú just bí 200 ká fi start. So àwọn 200 tá a lè mú yìí ìgbà tó yá kábíyèsí tó wọ́n pé ibi tó ti wá ọ̀nà jìn. Ọ̀kájú ẹ̀. Ẹ ṣe. Báwo ọ̀kájú ìlú ríra nílà ọ̀kájú ẹ̀. Ẹ ṣe mo dúpẹ́. Wọ́n tún wò kábíyèsí ní gbogbo àwọn tó ń wá tó fẹ́ kọ́ṣẹ́ yìí báyìí o. Ọ̀nà jíjìn ni a lot of them ti wá. So kábíyèsí kọ́ máa fún ẹ ní 10,000 fún kọ́ máa fi ṣe transport. Gbogbo àwọn tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà bá ṣe máa ṣe nìyẹn. Ìyẹn nìkan kọ́. Kábíyèsí tún wá pé àǹtí wa pàtàkì Honorable Monikat Akande. A pé ibi tá a máa lò ń kọ́ o fún training facilities. Honorable ní kábíyèsí ìyẹn kékeré ni
Jókòdólú park place. In fact, ẹ máa lò lọ bó bá ṣe wù yí. So ibẹ̀ là ń lò ó sí. Kábíyèsí don provide more facilities, training facilities, computers, nǹkan everything. Ní èyí yìí, ní agbára Ọlọ́run, àwọn graduates wa, wọ́n ti di expert ní aṣọ òkè, Ankara, òfì, production lẹ́ẹ̀rí lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́. Wọ́n ṣe baking wọ́n ṣe búrẹ́dì nìkan, wọ́n ṣe cake, wọ́n ṣe gbogbo pastries yẹn tẹ́ máa lọ sáwọn Mr. Biggs nǹkan kan tẹ́ máa rí ọmọ náà lè ṣe, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe. IT àwọn ènìyàn o, kò sí nǹkan tẹ́ wá sí lórí kọ̀ǹpútà táwọn mọ̀ ń ṣe. Computer engineering ni, gbogbo software management ni, everything mo kì í yín. Iye ní kọ́kọ́ soap making kọ́. Níbi àti máa lọ ra locks ní lówó iyebíye. Àwọn nìyẹn ọṣẹ, fragrance àti lubricants. Kí gbogbo ìṣọ̀ṣọ̀ ó ti di London náà. Kábíyèsí o, ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o. Ìyẹn nìkan kọ́ o, a lot of other trades ní training. Onílé gbàlẹ́, àbọ̀dábí gbàlẹ́ bàbá rẹ̀ láwọ̀, onílé gbàlẹ́. Ó nìkan tí wọ́n ń pè ní event management and decoration. Event management and decoration. Gbogbo afẹ́ ẹ̀dẹ̀mọ̀ pé ní ìlú wa alákìfàájì, alákìfàtì, à ń kọ́ ọmọ jáde, à ń ṣe ìyàwó, gbogbo ẹ̀. Àwọn tó láì ní ìdájọ́ lọ́pọ̀ pé èèyàn láti Èkó, láti Ìbàdàn, láti Ìlọrin, nǹkan tẹ̀ ń wá ń bí ìgbà ẹ̀. Lówó pọ́kú wọ́n lè bá yín ṣe dáadáa. Ìyẹn lásán kọ́. Gbogbo oríṣiríṣi iṣẹ́ ló wà tí wọ́n kọ́, tí gbogbo wọn dẹ̀ rẹ́dì láti, wọ́n sọ pé àwọn rẹ́dì láti contribute kóta wọn kí ìlú Ògbómọ̀ṣọ́ kó fi wọn aga sí i. So ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo àwọn tó máa graduate lẹ́nu. Kábíyèsí, mo fẹ́ sọ fún yín sà wípé ṣe rí this first batch, so many other batches are wá. Tó bá yá ní agbára Ọlọ́run, ó kàn ṣe pé training lásán la máa ṣe fún wọn. Àwọn tá a bá rí nínú wọn tó jẹ́ good ambassador, mo fẹ́ assure yín pé individually láàrin àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sons and daughters, a máa empower yín with equipment and with money. But aláti ríṣẹ́ ọwọ́ yín, a lè lọ kówó fún yín sí, wọ́n di pé owó disappear. But tá a bá rí nǹkan tẹ́yìn náà ń ṣe, a máa monitor yín, a dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ káwa náà tún ṣe fún yín, including láti bá yín get loan pàápàá from other banks. A máa dúró fún yín, a máa guarantee yín. So mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀ yín pé kẹjọ kẹkọjú mọ́ iṣẹ́ yín, sọ́dà kábíyèsí tó ṣe gbogbo yìí fún wa, ká gbé wọn lárugẹ, iṣẹ́ ọwọ́ yín kó ṣó pé ẹ̀yin gan ẹ fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ó dìbẹ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, kábíyèsí sà, ẹ ṣé gan sà, ẹ máa pẹ́ fún wa, ẹ máa pẹ́ fún wa, ẹ ṣé ẹ kú jókòó. Thank you very much. Ẹ bá mi fún Vice Marshal Jacob Bọ́lájí Àdìgún akọ́kọ́ Ògbómọ̀ṣọ́ náà, ẹ bá mi fún ilé àtẹ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀ àwọn tó fẹ́ràn ìlú, tá a bá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ti ń tò ìlú bọ̀, tá a bá ń sọ̀rọ̀ àwọn tó nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, bàbá wa akọkùn wọn ti ṣe gudugudu méje àti àyà mẹ́fà, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i.
nígbà ọ̀rọ̀ fẹ́ jáde látòrí ìtẹ́ bí a ṣe kọ́ síbi ìlà ṣe ń kà jáde nígbà tí a pè ìránṣẹ́ ọlọ́run ọba tọ́lọ́run fi kẹ́ wa l'Ógbómọ̀ṣọ́ tí ọlọ́run sì ń tò gbogbo ẹ̀ létò ọba tó nítumọ̀ ọba tó mètò ọba tó fẹ́ràn ìlú ẹ̀ ọba tó sọ pé gbogbo tóun wá ṣe láyé bí ó dá lórí Ògbómọ̀ṣọ́ ṣe tẹ̀síwájú. Ẹ bá mi ṣe kábíyèsí fẹ́ bá wa sọ̀rọ̀ bí wọ́n ṣe kọ́ síbi. Ẹ bá wa ṣe kábíyèsí o. Nígbà tí a pè ká bá rí wọn méjì ni wọ́n dúró. Ká bá rí wọn méjì ni Àfọlábí ọ̀rẹ́ ojú bá ní ilé òde bí wọ́n ń ṣe. Ọwọ́ Olúwa ló fi ṣe ẹyẹ bínú. Ọwọ́ Olúwa ló fi ṣe ẹyẹ bínú. Ọwọ́ aláwùrá lọ́bí gáàdì yìí sọ̀dá o nílé ní ìlókò ni. Ọwọ́ aláwùrá lọ́bí gáàdì yìí sọ̀dá o nílé ní ìlókò ni. Ẹ máa sáré eré lóyè yìí o sì ká dá o. Ẹ máa sáré eré lóyè yìí o sì ká dá o. thank you. Ẹ káàsán o. Ẹ káàsán. Inú mi dùn ní èyí gan-an. Mo lè fẹ́ kí alájà wa tí wọ́n wà nínú àti lágbẹ̀dẹ àti ọlọ́dọọdọ tí ẹ wá bá wa ṣe ayẹyẹ ní èyí yìí. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ìdí tí inú mi fi dùn ní èyí yìí òun ni wípé eléyìí jẹ́ nǹkan tí a ti rò tí Ọlọ́run ọba òkè tó dẹ̀ mú ṣe. Ọlọ́run ọba òkè mú ṣe wípé a fẹ́ kí àwọn ọmọ ìlú wa alákọ̀ọ́kọ́ kí wọ́n kàwé, ẹlẹ́ẹ̀kejì kí wọ́n máa kọ́ iṣẹ́ ọwọ́. Ìdí tí inú mi fi dùn ní wípé igba èèyàn ni wọ́n ń ṣe àṣeyọrí lélẹ̀ yìí. Ní iṣẹ́ ọwọ́, nítorí ìgbà míì èèyàn lè má ríṣẹ́ ṣùgbọ́n tó bá ní iṣẹ́ ọwọ́ á lè máa bá ìgbésí ayé ẹ̀ lọ. Òun ló dé tí inú mi fi dùn gan-an lẹ́yìn yìí wípé a rí èèyàn igba tí ó jẹ́ pé wọ́n ti kọ́ oríṣiríṣi iṣẹ́ ọwọ́. A dẹ̀ fẹ́ dúpẹ́ ní ọwọ́ Bank of Industry nítorí pé a sọ fún wọn ẹ̀dùn ọkàn wa nípa àwọn ọ̀dọ́ wa. Wọ́n dẹ̀ fún wa ní ìlérí wípé àwọn á sọ́pọ́ọ̀tì nǹkan tí a bá fẹ́ ṣe. Wọ́n dẹ̀ wá fún wa ní owó fún ọdún 3 ní àti ṣe eléyìí tí à ń ṣe léyìí. A dẹ̀ máa ṣe lọ fún ọdún tó pọ̀ ní kò ní jẹ́ ọdún 3 nítorí tí báǹkì yẹn tí wọ́n bá rí nǹkan tí à ń ṣe wọ́n á máa fún wa ní owó lọ ni. Yàtọ̀ sí pé wọ́n á máa fún wa ní owó lọ,
wọ́n á fún wa ní owó tó pọ̀ ju èlé tí wọ́n ti fún wa yìí nítorí pé a lè máa tírèènì àwọn tí wọ́n máa tó ìgbà méjì ní ìgbà yìí ibi tí a fẹ́ lọ nìyẹn o. Ẹ kú oríire ẹ̀yin tí ẹ ti kọ́ iṣẹ́. Mi ò fẹ́ tún sọ nǹkan tí ABM ti sọ nítorí pé èmi ò fẹ́ kí a máa rojọ́ jù, action lèmi máa fẹ́ kí a rí. Nǹkan tí à ń ṣe òun la bá fẹ́ kí àwọn ènìyàn rí, kò ṣe pé kí a máa fi ẹnu já èrò sí ọbẹ̀. Eléyìí kò ní jẹ́ àṣemọ fún wa ní agbára lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a tún máa ṣe fún àwọn ọ̀dọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní òótọ́ lásán yẹn láti rí wípé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n lọ sí iwájú. À ń ṣe arẹ́rìn rárá. Ipò wa ibi tó yẹ ká wà iwájú ni. Àní nǹkan tí a máa ṣe fún àwọn ọmọ ìlú wa nìyẹn kí a fi wọ́n sí ibi tó jẹ́ pé ipò iwájú ní gbogbo nǹkan tí wọ́n bá dá wọlé. Ẹ̀yin tí ẹ̀yin ṣe àṣeyọrí eléyìí, mo fẹ́ rọ̀ yín wípé ẹ ṣe dáadáa, ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́ ní ṣùgbọ́n ẹ máa practice. Òyìnbó á sọ pé practice make perfect, but it's a sensible practice that makes success. So ẹ máa fi ojú sí nǹkan tí ẹ ń ṣe. Ẹ má ṣe pé kò mátà, ó mátà o, ó mátà kò dáa. Tí iṣẹ́ yín tó bá dáa, wọ́n á sọ fún ẹlòmíì. Ní bísínẹ́sì ṣe máa ń lọ sókè nìyẹn. Nítorí tí ẹ bá ṣe dáadáa fún èèyàn kan tó gbádùn nǹkan tí ẹ ṣe, ọ̀tọ̀ rí i pé iṣẹ́ tẹ ṣe dáa, á sọ fún ẹlòmíì. Ẹlòmíì á sọ fún ẹlòmíì. Ní bísínẹ́sì yìí ṣe máa gbòòrò nìyẹn o. Ẹ má sọ yí pé kò má tà, ẹ jẹ́ ká rún mọ́. Ẹ má rún mọ́ o. Ẹ má rún mọ́ rárá, ẹ ṣe dáadáa ni. Tó jẹ́ pé ẹni tí ẹ ṣe fún inú ẹ̀ á dùn. A wá máa sọ fún àwọn èèyàn wípé ẹni báyìí ló ṣe iṣẹ́ yìí fún mi. Tí àwọn èèyàn kan bá rí máa bí pé ta ló ṣe iṣẹ́ yìí fún ẹ, á sọ wípé èèyàn báyìí ló ṣe. Ẹ jẹ́ sọ fún yín nípa business. Òun ni wípé the best business tí èèyàn lè ṣe òun ni wípé kí o ṣe nǹkan tó dáa, kí àwọn èèyàn bí ẹni tó ṣe fún wọn ní ta ló ṣe lè fún ẹ. Tí ẹni yẹn tó bá máa wá bá yín wípé àmúríṣẹ́ tẹ ṣe òun mo fẹ́ bá yín, ẹ jẹ́ sọ kankan fún yín, 95% chance wípé ẹni yẹn ó máa ṣe lọ́dọ̀ yín nítorí ó wá by what we call referral òun ni. So àléyàn tí máa ń ní referral òun ni wípé ó ṣiṣẹ́ tó dáa. Àwọn èèyàn sọ pé àwọn fẹ́ràn nǹkan tó ṣe, ìdí tó fi wá bá yín nìyẹn. Mo fẹ́ kí ẹ rí kíní yìí as a great opportunity. Tó yẹ pé a fẹ́ kí ẹ fi máa wá iṣẹ́, a fẹ́ kí ẹ̀yin náà kí ẹ máa gbàyàn síṣẹ́ ní àti ìsinmi lọ. Àní ABM ṣe sọ, a máa tún wọ̀n yín lọ́wọ́ láti ń ṣiṣẹ́ yìí, a ní fi yín lẹ̀. Àti àwọn tí wọ́n máa tẹ̀lé yín, a máa wá láti máa ràn yín lọ́wọ́. Bọ̀ ṣé mo rí pé iṣẹ́ yín láti dá. Ṣé mo rí pé tí iṣẹ́ èèyàn bá dá, tó bá wá fún ìrànlọ́wọ́, ó wà easier láti ràn ènìyàn lọ́wọ́. Ẹ jẹ́ kí ìgbà tí a bá ń gbọ́ nípa yín o, ẹ jẹ́ kí inú wa máa dùn ní ààfin. Ẹ jẹ́ kí inú bank of industry náà kí inú wọn máa dùn wípé owó tí wọ́n ná lé ní lórí
kò ṣe jẹ́ ẹ ṣe gan ni. ẹ bá wa ṣe kábíyèsí o iṣẹ́ ẹjọ́ wọlé. Ọba l'Ógbómọ̀ṣọ́. Nítorí àdáṣe ní ilé ìbọ̀ gbọdọ̀ òní orí olóyè ìṣáájú lọ́mọ sórí ìgbà. Thank you very much, thank you. A fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìyànjú nígbà tí a pè bàbá wa Reverend ní Adébáyọ̀ tí wọ́n ti wà láàrin wa bá ti sá. Ẹ bá mi fún adé àtẹ́wọ́. Mo kíyèsí pé nígbà tí bàbá wa kábíyèsí fẹ́ dìde láti sọ̀rọ̀ ọ̀gọ̀rọ̀ wa. Mic check. Orí ìjókòó láti kí ọba wa ó rọ̀ wá gbogbo wa bí tá a bá wà jẹ́ ká dìde dúró ká wá tún kábíyèsí kí fún tí ojú wa ń rí yìí etí wa ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n Ọlọ́run mú kójú tiwa náà onírú nǹkan báyìí ní àkókò tiwa náà ní Ògbómọ̀ṣọ́ gbogbo ènìyàn ẹ jẹ́ ká ṣe kábíyèsí o gbogbo Ògbómọ̀ṣọ́ ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o ẹ jẹ́ ká jókòó. Ṣáájú gbogbo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní kí Ọlọ́run kó mú kí eléyìí kí ó ṣeé ṣe lónìí. Ọ̀tọ̀ ní kéèyàn gbèrò nǹkan ọ̀tọ̀ ní kọ́lọ́run fún lágbára torí ọ̀fẹ́ láti lè ṣe é. Nínú wòye kúkúrú mi ohun mẹ́ta ni mo mọ̀ tí ènìyàn máa ń ṣe pẹ̀lú ìtàn. Àkọ́kọ́ àwọn kan máa ka ìtàn. Ẹ̀kejì àwọn kan máa kọ ìtàn. Ẹ̀kẹta àwọn kan ló ń ṣe tó ń bí ìtàn wá. Èyí tá à ń ṣe lẹ́nu yìí ohun tó mú ìtàn wá ni. Ohun tí a dẹ̀ ń ṣe yìí ó jẹ́ ìfojúsùn àti ìpòǹgbẹ tí a ti ní lérò tí a sì ń gbàdúrà sí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Kí ni àwọn nǹkan tí ó mú kọ́rọ̀ yìí kó la ìtàn lọ? Ẹ wo gbogbo àwa tí a jókòó níbí nígbà tí wọ́n máa ń sa àwọn ènìyàn tí ó lọ kọ́ ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí alága ṣe sọ fún wa lẹ́ẹ̀kan wọn kàn wí pé ẹ jẹ́ ká mú ní àrọ́wọ́tó wa wá ṣe mú ní Ògbólúwa wọ́n mú ní Sùúrùlérè wọ́n mú káàkiri nítorí ìdí èyí lẹ́ẹ̀kan sí gbogbo wa ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún Ṣọ̀ún tí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ mo kí bàbá wa Ṣọ̀ún mo kí orí adé gbogbo mo kí àwọn ìlú àti gbogbo àwọn ìjòyè lé ààfin mo kí ìgbìmọ̀ tí Ọlọ́run lò láti ṣe kò kárí ètò yìí lábẹ́ alága bàbá wa Rear Admiral fún iṣẹ́ takuntakun tí Ọlọ́run ti ń lò yìí láti ṣe rẹ kí gbogbo wa pátápátá tí a láǹfààní láti wà níbí ní òní Air Vice Marshal, thank you so very much sir. Lórúkọ Jésù àṣeyọrí ni gbogbo wa yóò máa ṣe o. A ti dúpẹ́ lọ́wọ́ àwọn BOI nígbà tí bàbá kábíyèsí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó wà lórí a ti máa ń fetí wa gbọ́ ní Ògbómọ̀ṣọ́ wípé BOI wọ́n ń ran àwọn oníṣẹ́ olókoòwò alábọ́dé àti ẹlẹ́sẹ̀ kùkù wọ́n ń ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n ò tí ì ní àǹfààní láti kópa nínú rẹ̀ àwọn tí a ti wá fetí wa gbọ́ wọn làwọn náà fojú wa rí lẹ́yìn ẹ̀bẹ̀ wa sí BOI ni wípé kéyìí kó má jẹ́ àṣemọ kí Ọlọ́run kó fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ṣe jù báyìí lọ fún wa ní Ògbómọ̀ṣọ́. Gbogbo àwa tí a wá jẹ́ ẹlẹ́yẹ òní tí a ti kẹ́kọ̀ọ́ jáde àwọn ni wọ́n ní kí ẹ̀yin ni wọ́n ní ká gbà ní ìyànjú. Yorùbá ní ajá ìwòyí ló máa ehoro ìwòyí lé. Ó tó ọdún díẹ̀ tí èmi náà ti bẹ̀rẹ̀ òwò kéékèèké láti ṣe yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ nínú ìlú yìí. Ìrírí mi díẹ̀ ni wọ́n dẹ̀ fi gbà wá nímọ̀ràn nítorí wípé bí èèyàn bá wà nínú wa ìlú wa máa ń gbé òwò béèyàn bá sì kíyèsára yóò ṣe òwò tí yóò tàkìtì tí ó fi mú bó tí ó fẹ̀nu gbó bó tí àwọn ò bá máa gbé kalẹ̀ tí ó sì mọ ìwọ̀n ara rẹ̀. Ẹni tí ó kọ́ ni bí a ṣe ń pẹja ó sàn ju ẹni tí ó fún ni ní ẹja jíjẹ lọ. Nínú ọ̀rọ̀ àgbékalẹ̀ tí mo kọ ní òde òyìnbó wọ́n ní ká sọ̀rọ̀ sókè nípa báwo la ṣe lè mú èrè jáde nínú iṣẹ́ tí a ti kọ́ yìí
nínú iṣẹ́ tá a yàn láàyò ẹ̀yẹ kíyèsí gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti dá wa lẹ́kọ̀ọ́ lé lórí ẹ ó rí wípé àwọn iṣẹ́ tí ó ṣe pàtàkì láwùjọ wa ní tọ́lọ́tọ̀ ní kéèyàn kọ́ṣẹ́ ọ̀tọ̀ ní kí èèyàn kọ́ iṣẹ́ tí ó lè ṣe àmúlò rẹ̀ níbi tó ń gbé bẹ́yẹn bá kúrò nínú ìlú Ògbómọ̀ṣọ́ kan tó lọ síbòmíràn irú àwọn ẹ̀kọ́ yìí ohun tó lè fi ṣe àtọ́gbókò lálù níbi gbogbo tí ó bá bá ara rẹ̀ ní ìyẹn ni bí a bá mú iṣẹ́ yìí ní ọ̀kọ̀ọ̀kan báwo la wàá ṣe tó jẹ́ wípé àkànní kọ ẹlòmíì wípé ṣáàjì á lọ ebi máa ṣètì mẹ́mẹ́ lèmi fẹ́ gbà ṣé mo níṣẹ́ kan kọ́ ń tèmi ni bí irú àwọn kọ̀lọ̀rọ̀ sí ìyẹn bá wà nínú irú ìpéjọpọ̀ yìí irú ètò yìí ó yẹ kó yí wọn lọ́kàn padà torí ẹni tó ń fi irú eléyìí lọ̀ wá èrò rere ni wọ́n ní sí wa ní ìlú Ògbómọ̀ṣọ́ èrò rere òun ni wọ́n ní mo wá fẹ́ mú ìyànjú yìí wá ìyànjú àkọ́kọ́ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé ọwọ́ mi òní wípé ẹ jẹ́ kí olúkúlùkù wa kí a ṣe àwárí àwọn tí àwùjọ wa nílò kí a sì ṣetán láti bá ìní yẹn pàdé ìlépa ẹni tí ó ṣòwò owó kọ́ ni number one ohun tí ó jẹ́ number one lọ́dọ̀ olówó ni wípé wàhálà kan wà níbà yìí mo fẹ́ mú gbọ́ ìṣòro kan wà níbà yìí mo fẹ́ tán kò sí bó ṣe lè báyìí ní ìpàdé tó ní gbowó àpò mi olúkúlùkù wọ́n padà lọ sí àwùjọ wa yálà ìletò láti wá àárín ìlú láti wá kí ni nǹkan tí a lè ṣe ayé ìjọ ní tẹ́lẹ̀ ọmọ jókòó sí ṣọ́ọ̀bù o tí ọmọ rẹ ti kú wọ́n gbéṣẹ́ aṣọ fírídọ́ọ̀mù aṣọ oríṣiríṣi wá olúkúlùkù ni ó wà kó ìrìn ẹsẹ̀ rẹ̀ báyìí mo gbọ́ pé ẹ fẹ́ ṣe ìnáwó mi ìbáyìí tó mò ń dáná o mo gbọ́ pé ẹ fẹ́ ṣe birthday mò ń ṣe kéèké o olúkúlùkù ni ó wà kó ìrìn ẹsẹ̀ rẹ̀ èèyàn gbọ́dọ̀ jókòó wípé wọ́n ń gbọ́ pọ̀ àwa gbé iṣẹ́ bá mi ohun àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ ká dìbò nìyẹn kí ni àwùjọ tó ti wá nílò ẹ̀kọ́ tí o ti kọ́ ìyọ̀nà wo ló ṣe lè báyìí níyẹn pàdé nígbà tó bá ṣe bẹ́ẹ̀ ó di dandan kó já sí ọrọ̀ kó dẹ̀ já sí owó fún ọ. ẹlẹ́ẹ̀kejì tí mo kọ sílẹ̀ mí báyìí ó ní wípé ẹ jẹ́ kí a ṣe iṣẹ́ wa lọ́nà tó bá ìgbà mu ká wà innovative kí a jẹ́ kí iṣẹ́ wa kó wà á lè ṣe bí wọ́n ṣe ń ṣe níje lò ó a gbọ́dọ̀ mọ̀ wípé ok irú iṣẹ́ tá à ń ṣe yìí o ọ̀nà wo ni wọ́n ń gbé kalẹ̀ ní ìsìn láyé ẹjọ́ bẹ́ẹ̀ bá lóde ọkà àmàlà ọlọ́ràá àmàlà oríṣiríṣi lẹ́ẹ̀ma bá ní ìsìn wọ́n ti ń ṣe àmàlà on sport iná ọmọ ìdòdì rẹ̀ wẹ́líwẹ́lí ní mọ̀jẹ̀ká lánàá kódà bó ṣe bọ́jọ́ ọ̀rọ̀ lẹ́tà jẹ́ yẹn ṣe là ń yẹn ọwọ́ bẹ́ẹ̀ tó ń gbóná bó lẹ́yìn ó ṣe níwèé lẹ́yìn ó lẹ̀ tí ó lọ sọ́dọ̀ ẹnìkan tọ́pọ́n tiẹ̀ látago 9 àárọ̀ tó ti wá tutù bí mú ajá ọ̀wá sí ó ló gbé lọ ọ̀ọ̀tà ẹjẹ́ àkíyèsí pé bó o náà ṣe ń sọ mo ní aṣọ tẹ́ ẹ̀wọ̀ ìta náà ó ní ló gbọ́ ọlọ́ èmi mọ́ náà mo lẹ́yìn ẹdúró sẹ́gbẹ̀ẹ́ bá èyí ti sọ́ọ̀tì torí pé bọ́ọ̀lù ní bí ewé ẹ̀kọ́ yìí ihò bọ́tìlì rẹ̀ ó fẹ́ gborí ọmọ tuntun ṣé irú eléyìí náà bí ọ̀bá tà ṣé èṣù ni ó pè é ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀ Ògbómọ̀ṣọ́ kì í sọkọ mọ́ ẹ mọ ṣé bí ẹ ṣe máa ṣe l'Ógbómọ̀ṣọ́ ọ̀dà báwọn ìṣẹ̀ wọn lù wà lù ọ̀dà báwọn ẹni ó gbéṣẹ́ fún yín níbi mo ṣe fẹ́ ní ọlọ́dà báwọn náà ọlọ́ngbọ́n dà báwọn rárá ọ̀rọ̀ ọ̀dà báwọn kọ́ kólúkúlùkù kí ó wá ìmọ̀ kún ìmọ̀. Number 3 oníkéèyàn jáfáfá kó wà diligent nílùú wa ọ̀pọ̀lọpọ̀ tí ọba ti lọ́gàá tí ó sọ wípé ọpẹ́ débi iṣẹ́ aago tó wù wọ́n ni ẹ ń sùn àtòkó wù wọ́n ni ẹ ń jí. má sọ wípé torí pé o ti wá kọ́sẹ́ báyìí o ti wá dọ̀gá ara rẹ ọ̀wọ́ àmọ́ sùn dáago 9. wọ́n ní punctuality is the soul of business. Tètè máa débi iṣẹ́ rẹ sì máa lọ nígbà gbogbo ẹlòmíì ó kọ́kọ́ rìn rà akiri nílùú ká ti fẹsẹ̀ yí bí àgùntàn yọ lọ síbí lẹ́yìn rẹ̀ ẹni bá ń ṣọ́ọ̀bù bí ìgbà tí wọ́n fi nǹkan lélẹ̀ fún wípé ìdí rẹ̀ gbọ́dọ̀ gbélẹ̀. so irú ìgbé ayé bẹ́ẹ̀ kò lè ṣe kọ́mọ́sọ̀ọ́tì jókòó ti iṣẹ́ rẹ̀ sì tètè máa débẹ̀. ọkọ̀ ni mo fẹ́ ṣe windscreen ọkọ̀ lọ́fọ́ mo bá ya ibìkan nílùú wa náà ni wọ́n ní ẹ lọ ra wọ́n ti lọ ra windscreen wa wọ́n ti gbé dé ǹjẹ́ bá wa fíìsì ẹ̀ lọ́ba fi gọ́ọ̀mù sí etí rẹ̀ báyìí ń bọ̀ tó ṣe báyìí èmi kẹrù pé ìṣẹ́jú 5 ni ìṣẹ́jú 5 ogún ìṣẹ́jú wákàtí kan kò dé mo wá bí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wípé tó lágbájá tó wá ló ń bọ̀ wákàtí kan rèé wọ́n kàn gbé ẹ̀rín ni wọ́n ní tíìmù rẹ̀ ní match lónìí èmi ló gbé kalẹ̀ tó lọ wọ Arsenal yẹ o ńgbà tí ó dé mo ní àwọ̀ ebo lẹ lọ mo ní mo ṣẹ̀ṣẹ̀ ra ọmọ kan
mo lẹ ẹ̀rọ ọmọ mi kò èmi ètí ẹ̀wọ́ bọ́ọ̀lù yìí mo tún mọ́ ọ̀rọ̀ mọ́ mo ní ọmọ rírà bò ìyàwó yóò bímọ ní àwọn ní pásítọ̀ ẹ̀já sí pé tíìmù rẹ̀ ra ẹnìkan mo ní ẹ̀yìn tí wọ́n kówó lé torí téèyàn kówó lé lórí lẹ́lẹ́ ẹ̀rọ ọmọ ṣé èmi ò wá tún ní lọ́nà àwọn àgbà ṣọ́ọ̀bù eléyìí lọ ìyún lẹ́nu kọ́mẹ́ǹdì ẹni tí ò ní dúró lẹ́nu iṣẹ́ rẹ̀ so ẹ jẹ́ ká já pápá sí tá à ń ṣe ká fi gbogbo ọkàn àti gbogbo ara ṣe ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Number 4, ẹ máa dúró gbèsè lọ́dọ̀ àwọn tí ẹ ń gbé iṣẹ́ fún, gather feedback bóyá online tàbí by contact. Báwo lẹ ṣe rí iná tá a dá sí ó bẹ́ẹ̀ bá dáná lójú agbo èyí tí ẹ kọ́ṣẹ́ iná dídá ẹ lo èèyàn bíi 2 mẹ́ta báwo ló ń jẹ wá ṣe rí wọ́n ní à ó da ṣùgbọ́n iyọ̀ yín kù díẹ̀ ó da ṣùgbọ́n gbẹ̀gìrì yín yẹn sàn ìtẹ́ mójútó nìyẹn. Ẹ mọ́ tí torí pé kò sí nǹkan tó pààyàn bíi sense of arrival. Sense of arrival is deadly. We must always seek for opportunity to learn. Báwo la ṣe wá mọ̀ agbọ́dọ̀ mọ̀ kí làwọn èèyàn ń sọ nípa nǹkan tá à ń ṣe. Ẹ máa béèrè feedback lọ́dọ̀ àwọn tí ó ń jẹ́ oníbàárà yín. Wọ́n sọ bí tẹ́ ẹ kù sí ẹ sì má mú ń jà tí wọ́n bá ní ní tẹ́ ẹ ṣe yí ọ̀dà o ẹ má mú ń jà. Wọ́n fẹ́ràn yín ni wọ́n fi sọ fún yín. Bí a ò bá ṣe léyìí èyàn onímọ̀gbà tí ó máa ṣe ìṣekúṣe. Number 5, ètò òṣùná tó múnádóko. Ẹ ṣètò òṣùná tó múnádóko. Nílùú wa ni mo ti rẹ́ni tí ó lọ yáwó lápò tí èsè kó máa ọmọ karùn-ún. Wọ́n ló ń lọ́mọ ológo òun sì gbọ́dọ̀ kó. Pé wòlíì lọ́mọ ológo nù òun sì gbọ́dọ̀ kó. Ní ọ̀wá fi lẹ́pọ̀ tí ní ọ̀pọ̀ ọ̀nà rókà ńgbà ọba yá wọn àti mọ́ tọ́lẹ́tì nígbà tí ọba rówó àbí owó máa ń tiẹ̀ mọ́ tọ́lẹ́tì náà ni nígbà tí ọba rówó wọn san. Nípa ètò ìṣúná tó múnádóko àwọn kankan wà tí a gbọ́dọ̀ fi síwájú. Àkọ́kọ́ ni àjẹṣẹ́kù tá à ń pè ní savings. Ìdí táwọn olówó fi lówó nìyẹn. The rich they will save first and budget on the balance, but the poor we will finish spending everything and be thinking of saving later. Àwọn aláwọ̀ àgbòwe aláwọ̀ ọ̀kájúlù wọ́n ní kó fi bí ṣe wá 1,000 ló lè fi pamọ́ bí ṣe 2,000 ló lè fi pamọ́ nínú iṣẹ́ tó gbà ó ti gbowó rẹ̀. Tó o bá ti wá bó bá jẹ́ni tí yọ̀dá mẹ́wàá bó bá jẹ́ kó ń sàká ni ọ́ yọ sàká ìmọ̀ tí wọ́n máa yọ níbi ẹ̀sìn ẹlẹ́kẹta. Báwo náà bá máa yọ nǹkan ẹyọ tí wọ́n máa yọ ń bẹ̀. Bọ́ba nínú rẹ̀ mọ́ wàá tí ìbẹ̀rẹ̀ sí ná kọ́ wá tún mú percentage kan. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè fún mi dandan láyé yìí kódà kò jẹ́ wípé 1,000 ní percentage savings mi ọ̀pọ̀ dandan fún mi kí n yọ. Ọ̀pọ̀ dandan bí mo ṣe rí ìdá mẹ́wàá bẹ́ẹ̀ ni mo ṣe rí àjẹsẹ́kù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa òwe burúkú là máa pa àwọn ọ̀kájúlù wọn ní ká tó kún ọ̀fà à ń kúnnà bàbá tó kún ká fà gan. Kọ̀ká. Àwọn òwe tí máa ń mú kéèyàn pàmò nínú òṣì. Ohun kejì nípa ètò ìṣúná ni wípé mọ̀tẹ́yàn ṣe fi owó dókòwò. Bówó tó ń fi pamọ́ bá ti ń pọ̀ mọ́jọ máa ń sùn báńkì. Wá àwọn tó mọ̀ nípa ìdókòwò owó wọn tún máa mú nǹkan lónìí tí ó máa mú wá fún wọn náà. Ẹ̀kẹta lórí ọ̀rọ̀ ètò ìṣúná bẹ́ẹ̀ bá yáwó ẹ̀ máa san. Debt management tí wà l'Ógbómọ̀ṣọ́ burú. Mọ̀lẹ́bí wọn lọ máa pè nígbà bá yáwó tí wọ́n lè san. Ìgbà lẹ́mọ̀ pé àbúrò bàbá màmá àǹtí yín ni wọ́n wá pìtàn yẹn yóò ti sùn yín gan kí wọ́n tó pìtàn tán. Kí sì ní bẹ́ẹ̀ wọn à múra sílẹ̀ láti sanwó. Gbogbo àwa tí wọ́n bá ń yá lọ́wọ́ tá a fi ń ṣòwò ẹ ti ní lọ́kàn wípé ìjọ báyìí ni mo gbà pé wọ́n dá padà tí ó bá fi yẹ ìwọ lọ́kọ̀ọ́kọ́ pẹ̀lú tó yá olówó pé ọ̀túnla lówó dídá mi o ẹ dákun torí Ọlọ́run yóò di jọ márùn nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ tó bá dijọ́ mi wọ́n máa yá o ṣùgbọ́n ká máa ní ọkí wọ́n máa gba fóònù nílùú wa ni ẹnìkan mo pàdé ṣe kó o ní níwájú bí ó túwó ṣe kó o níjọ́ kan ní wọ́n sọ fábúrò rẹ̀ wípé bí mo ṣe ń sọ l'Àbújá ló ń pè mí ọlọ́ngbọ́n ilé tó lọ fún ọ̀bá mi mo ṣe ẹ̀yàwó mi ọ̀sọ́ fún ọ mo wá wò mo ní kó má sọ wípé kó wọ́n lọ pé rúbá sọ alátẹnu ṣe wọlé lé mo fẹ́ sọ pé bàbá sí Àbújá lélẹ̀ irọ́ ni wọ́n mọ̀ pàǹgbà gbèsè báyìí wọn mọ́lẹ̀ nígbà gbowó tẹ́ ẹ lọ fi ṣènáwó tẹ́ ẹ lọ fi tẹ́ ẹ má sọ tí ọkàn irú ìgbé ayé bẹ́ẹ̀ kò lè mú kéèyàn di ọlọ́rọ̀ nídìí iṣẹ́ rẹ̀ tó bá yàn láàyò. Ẹlẹ́ẹ̀kẹfà mẹ́wàá ni mò ń lọ build strategic relationships ìbáṣepọ̀ tó níye lórí. Ọ̀pọ̀lọpọ̀ yín wà níbí lẹ́nìí nítorí pé ẹ mọ èèyàn kan tàbí òmíràn tó gbé sí yín létí pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí láàfin. Ẹni tó bá ń ṣòwò tí ò kó yàn mọ́ra eégún alágọ̀ ni àwọn bàbá wa wọ́n máa ń pè ní tádùn oúnjìjì ni. Ẹni tí ó bá lóhùn tí ò kó yàn mọ́ra lóòótọ́ lọ ọmọṣẹ́ ṣùgbọ́n ò kó yàn mọ́ra
ojú rí ọ̀fà yàn mọ́ra ọ̀mọ̀rọ̀ sọ ọ̀mọ̀rọ̀ gbọ́ ọ̀mọ̀ gbé kalẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ti yọwọ́ relationship kúrò nínú nǹkan tó ń ṣe òkúta ti bá ọjà rẹ̀ nìyẹn. Ẹ̀wọ̀n tó bá kó mọ́ra ni ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rẹ fáwọn èèyàn wípé lágbájá lè ṣe tàmọ̀dó lè ṣe. Ẹlẹ́ẹ̀keje ẹ jẹ́ lọ sórí ẹlẹ́ẹ̀kẹjọ yẹn nítorí àkókò. Ẹlẹ́ẹ̀kẹjọ fi ìwà gbé iṣẹ́ rẹ lárugẹ. Ìwà rere, kí ni wọ́n pè ìwà rere o? Ẹ̀ṣọ́ ènìyàn. Ẹ̀yin ìyàwó ẹ̀ dá mi lóhùn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ẹlòmíì máa ṣe ṣùgbọ́n kò ní wà. Bẹ́ẹ̀ bá gbàsọ fún télọ̀ míì pé ẹ fẹ́ fi ṣèyàwó kẹ́yà gborí òkè lọ kọ́lọ́mọ́jò disappoint yín. Toró lè mọ̀ràn wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílùú wa. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílùú wa. Wọ́n ní bìlíbà rẹ̀. Ẹ wá ní sọ́ọ̀bù wa sọ mélòó gan níbẹ̀ lórí ìkọ́ tí wọn ò fi rí mi ràn. Ṣùgbọ́n yóò tó ṣẹ̀jọ́ ni. Irú béèyàn bá ti ń gbéṣẹ́ fún yín, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń kẹ́kọ̀ọ́ jáde lẹ́yìn, ẹ ṣiṣẹ́ wọn ní àkókò number 1. Ẹ̀kejì, ẹ ṣe bí ẹ ṣe gbà fún wọn pé ẹ ṣe é kó tiẹ̀ tún dára jù bẹ́ẹ̀ lọ. Meet up with deadline, meet up with quality expectations, meet up with deadlines and quality expectations. Kí eléyìí ó lè sọ wípé kó sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé lágbájá ní ìran sọ fún mi ẹ tẹ̀lé mi, tàmọ̀dò ní ìran sọ fún mi ẹ tẹ̀lé mi. Ọ̀rọ̀ mọ̀lẹ́bí ò débi business. Bí àbúrò mi ò bá mọṣẹ́ màá gbéṣẹ́ fún ará àta ṣe bí kó sà ti ṣiṣẹ́ ni. So olúkúlùkù wa ni kẹ́ ẹ jẹ́ ká kíyèsí wípé ká fi ìwà àti ìmọ̀ ká fi gbé iṣẹ́ wa lárugẹ, ká sì jẹ́ni tí ó kó àkóyawọ́. Olóòótọ́ ni kẹ́ ẹ máa ṣiṣẹ́ àwọn tó ń gbéṣẹ́ fún yín. Iye báyìí ni ó parí iṣẹ́ yín o, iye báyìí ló kú o, iye báyìí ni o. Àwọn ò tiẹ̀ lè gbà yín gbọ́ tí ẹ bá build the trust. Èmi máa ń sọ fún àwọn èèyàn pé àṣà tèmi nìyẹn, òfin tèmi nìyẹn. Pé when money is lost, something is lost. When time is lost, something serious is lost. But when integrity is lost, everything is lost. Kí ni àwọn èèyàn sọ nípa mi? Ó ṣe pàtàkì sí mi púpọ̀ ẹ̀já kíyèsí yẹn. Number 9, invest in personal development. Èèyàn máa ń kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ni. Ẹ máa sọ wípé a ti kẹ́kọ̀ọ́ fóṣù 4 níbi níta àmọ́dé náà ní jóhun. Rárá o, you need to unlearn and also learn to relearn. Ó ṣe pàtàkì púpọ̀ ká máa kọ́ ẹ̀kọ́ sí. Ayé ti dá ní ìsìn lórí fóònù yín ẹ lè kẹ́kọ̀ọ́ sí. Báyìí náà tún ṣe irú kéèkì báyìí, báyìí náà tún ṣe irúkọ báyìí, báyìí náà tún ṣe tọ̀hún, báyìí náà tún ṣe tibí. Oríṣiríṣi ẹ̀kọ́ la lè kọ́ sí. Ǹjẹ́ mọ̀ ìgbà kan ìmọ̀ tí mò ń wò bí mo ṣe ń parí ọ̀rọ̀ yìí, mo ń fojú sọ́nà sí àkókò kan tó jẹ́ wípé Ògbómọ̀ṣọ́ Credit Festival ẹnikẹ́ni ò ní wá máa gbàṣẹ́ṣe láti ìlú mi mọ́. Ẹ ti ẹ̀ sàmì. Ẹ̀yin tẹ́ wà níbà ẹ̀yin lẹ́dàá gbogbo èèyàn. Ẹ̀yin lẹ́hùn òfin everybody. Àwọn tó bá fẹ́ ra sókè yìí náà lẹ́hùn fún wọn. À ń kàrà àwọn ìlú mi tí wọ́n sọ wípé ẹ̀ǹsọ́ l'Ógbómọ̀ṣọ́ lágbájá wà ń bẹ̀. Ẹ̀ǹsọ́ l'Ógbómọ̀ṣọ́ ṣùgbọ́n kí olówó kan fẹ́ dáná gidi kó fẹ́ ṣe continental fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tó jóyìnbó. Ó jẹ́ pé bàbá dé lọrin káforí balẹ̀ ààrẹ ni tí ó ṣe é lọ́nà tó dùn tó dẹ̀ dáa. Bàbá dé Ìbàdàn ó kú àpò nínú yìí. Ara ogun yìí ni bàbá fi ìdánilẹ́kọ̀ọ́ iṣẹ́ ipe kí gbogbo ṣèjọba tó lè dá gbogbo èèyàn tí ń wáṣẹ́ gbà kò sórílẹ̀-èdè tí irú ẹ̀ ti ń ṣẹlẹ̀. Irú tí wọ́n ń ṣe ni o, wọ́n kọ́ wọn, wọ́n á dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Ibi tí akọgun bá sì ti jẹ́jẹ́ Ògbómọ̀ṣọ́ lọ jẹ́jẹ́ o. Torí pé sẹ́wọ́n ti dolẹ̀ níbì kan ju ibì kan lọ. Bẹ́ẹ̀ni mo bá jẹ́rú ẹ̀ jẹun àdúrà ní mo fi tẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ẹni ó jẹ́jẹ́ yẹn ẹni tó tó tán ni. Gbogbo àwọn tí wọ́n jókòó tira wọn yẹn wọ́n tó tán gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀ bẹ́ẹ̀ bá ṣe dáadáa wọ́n ràn yín lọ́wọ́ wọn sọ yẹn asọ̀rọ̀ sẹ́ làwọn akọ́gun wẹ̀ sọ̀rọ̀ dànù. N táwọn bá sọ tí wọ́n ṣe tán tí wọ́n ṣe ní ọwọ́ wa lọ́wọ́ kù sí. Ní nọ́mbà 10 lékè gbogbo rẹ̀, God factor is the ultimate factor. Ìbùkún Ọlọ́run ní mú ní là láì ṣe kí ni o. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ lọ́wọ́ dá sí ti ṣẹ́ rẹ̀ kó má fàbòsí ṣe o, kó má fèké ṣe o. Do not buy your wealth with the tears of another person. Don't. Ẹ má gbẹ́ra yín lẹ́sẹ̀. Súnsàn káyé orí mi ìràwọ̀ yìí ọ̀yọ́ ni. Súnsàn káyé orí mi ìràwọ̀ yìí ọ̀yọ́ ni. Kò nílò kó o tìyàn ṣubú káyé ó tó rí wọ̀. Gbogbo tí a bá máa ṣe èdè ká bìbẹ̀rù Ọlọ́run ṣe. Ẹ má jẹ́ kí á jí nǹkan tá a fi wọn ọjà fáwọn èèyàn ẹ má jí ń dì í. Òwú tẹ bá fẹ́ sọ fún ọpẹ́ ìfìràn sọ ní kẹ́ ẹ fi rán.
ìbẹ̀rù Ọlọ́run ṣe pàtàkì. Bẹ́ẹ̀ bá ti yọwọ́ Ọlọ́run kúrò nínú ìlépa ẹ̀dá, wàhálà dé. Èèyàn kàn máa làágùn, iṣẹ́ wá di iṣẹ́ méje múrí kan. Nítorí wípé àyọwọ́ Ọlọ́run kúrò ń bẹ̀. Torí náà, ẹ̀sìn yòówù tó ò bá máa ṣe, ìbẹ̀rù Ọlọ́run ṣe pàtàkì. Olóògbé kábíyèsí débi tó dé lónìí tí gbogbo tó ń fi dorí àpèsè tí gbogbo wa fi wá jókòó síbí o. Kò sì sí ẹni tí Ọlọ́run ò lè gbéga nínú ètò àti ìpinnu rẹ̀. Kìkì wípé kí wọn náà dúró ti Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àtòmí tí wọ́n ti ń sọ fún wa, ẹ jẹ́ á ṣe àmúlò rẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo èyí tẹ́ ń kẹ́kọ̀ọ́ jáde lónìí, ibi gíga gíga la máa bá yín o. Èmi tí ń gbàdúrà nìyẹn o. Ibi gíga gíga la máa bá yín o. Lórúkọ Jésù ẹ ò ní jábọ́, ẹrù yìí ò ní dànù. Ìrànlọ́wọ́ tí ó mú kí àti gòkè kó rọrùn fún yín, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Ogun òkòkò tí máa ń dẹrù èèyàn nù wọ́n ní nípa lórí yín o. Ogun èṣù kò ní nípa lórí yín o. Lórúkọ Jésù Ọlọ́run lànà rere fún yín o. Bàbá wa kábíyèsí àgbàdúrà fún wọn, Olúwa kó túbọ̀ tẹ̀ wọ́n síwájú. Ìlépa wọn rere fún ìlú yìí, Olúwa bá wa mú wá sí ìmúṣẹ. O gbàdúrà Ọlọ́run, ìlú Ògbómọ̀ṣọ́ máa tàn nínú ògo. Bẹ́ẹ̀ ni yóò rí, ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kábíyèsí, thank you so very much for this privilege. I really appreciate the committees. Thank you, sir. Ẹ bá wọn pàtẹ́wọ́ fún ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀kọ́ sí o. Iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú. Bọ́lọ̀ ń ṣe fi rán kábíyèsí ọba wa Ghandi Ọláoyè Òrùmọgẹ́gẹ́. Orí ìtẹ́ tí bàbá wà, bàbá ń jíṣẹ́ Ọlọ́run lọ ni. Iṣẹ́ Ọlọ́run ni bàbá jẹ́ tí bàbá fi gorí ìtẹ́ Ṣọ̀ún. Ẹni tó bá kíyèsí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, ẹ rí wípé bàbá sì ń tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa. Ẹ bá mi ṣe kábíyèsí o. Thank you very much. Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ kí Honorable Ọlágúnjú Òjó, former speaker Ọ̀yọ́ State House of Assembly. Ẹ bá mi fún wa ní àtẹ́wọ́. Ẹ bá mi fún wa ní àtẹ́wọ́. Síwájú sí ọmọ recognize Comrade Dejo Akanbi, the former NUT chairman of the local government. Still on the matter, we are in the presence of Prince Gbadamasi Jimoh Muhyiddin aka Erolaye Ẹ̀ka Àbọ̀sáàrin wa. Àdẹ̀tún kí bàbá wa AID Shehu Babalọlá retire. Thank you. Bẹ́ẹ̀ ni a kí bàbá wa Alhaji Rashidi Àyìnlá Ragare. Bá a ṣe kí bàbá Ragare ni mò ń kí Professor Banji. Professor ẹkú bíbí rẹ̀ kú fẹ́ẹ̀ lú o. Ẹgbà tí àwọn ọmọ iléèwé tí wọ́n ń ṣe jàgídíjàgan níjó ní tí wọ́n ń da gbogbo òdúrú àwọn ọmọ secondary school. Bàbá wa ní pé wọ́n wá fún arú wọn ní ká gbé mọ́tò káàkiri Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ láti gbà wọ́n nímọ̀ràn tí a lè ń kìlọ̀ fún ọ wípé kan ṣàgbéjẹ mọ́wọ́ ọdún tó tẹ̀síwájú. A nígbà fáwọn ọmọ yìí ní Ògbómọ̀ṣọ́ o. Ògbómọ̀ṣọ́ ojú báyìí lọ. Bí kábíyèsí ṣe sọ kábíyèsí ní ọjọ́ ọ̀la wa l'Ògbómọ̀ṣọ́. Ìwé láti lè gbé wa níbẹ̀. Tí àwọn ọmọ ọba kàwé tàbí táwọn ọmọ ya jàgídíjàgan kò sí bá a ṣe fẹ́ débẹ̀. Sọ fún ní ilé Ògbómọ̀ṣọ́ ojú tó ní ojú tó kó. Àríra wa ọmọ tí a bá lè kìlọ̀ fún àbọ̀mọ tí bá ń wà kí wà tápá òbí ọ̀ká tó wọ́n tó bìrẹ̀ wọ́n wà mú báyìí. Ṣé ẹja kìlọ̀ fáwọn ọmọ wa o kí wọ́n máa kẹ́kọ̀ọ́ bó ti tó àti bó ṣe yẹ. Ní báyìí à ń bọ̀ à ń tẹ̀síwájú àtẹ nọ́mbà 7 ṣíṣí aṣọ lójú gbogbo àwọn iṣẹ́ tí a ti kọ́ àwọn torí àwọn iṣẹ́ tá a ti kọ́ ṣíṣí aṣọ lójú wọn nígbà tí a pè é chairman àwọn ni wọ́n wà. Ẹ bá mi fún chairman ní àtẹ́wọ́ bí wọ́n ti ń bọ̀. Ẹ bá mi fún wa. Kábíyèsí sà, mo kí gbogbo wa kú kalẹ̀, a kú ìjókòó. Mo fẹ́ ká kọ́ pàtẹ́wọ́ fún Reverend. Chairman, kábíyèsí ní kákí bàbá wa AIG Babalọlá, former AIG bàbá wa kábíyèsí ní kákí dáadáa. Ẹ bá mi fún bàbá ní àtẹ́wọ́. Alhaji Shehu Babalọlá, Alhaji Shehu Babalọlá, ẹ bá mi fún bàbá látẹ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ láwọn tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà tádẹ̀ nífẹ̀ẹ́ ìlú dáadáa, bàbá wa AIG Shehu Babalọlá wọ́n gbìyànjú. Ẹ tó bá mi ṣáwọn látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Thank you. Ọṣẹ MC, AIG one more time. Ẹ káàbọ̀ sórí ètò. Thank you. God bless you. Kábíyèsí sà, a máa ṣe ní pápápá. Item 7 and 8 a máa ṣe pọ̀ ní. So that can save time because exhibition yẹn gan ló matter. Because ibẹ̀ yẹn láti máa bá wọn sọ̀rọ̀ pé èyí tó ṣe yìí ó dá o.
tún ṣe báyìí o àbí kò ṣọwọ́ ẹ̀ báyìí o so that ká fi encourage wọn so I might need to spend more time there. So without much ado, sir, Kábíyèsí, with your kind permission, I want all of us to move and start the exhibition. So we will follow Kábíyèsí. We will follow Kábíyèsí. High table members, please follow. Yes. What's your back? So we're starting from the IT section. This is the IT section. The team lead who is talking. Sir. IT here, they are based on networking. CCTV, internet, cable. So gadgets today, one of the set of camera, see what you take so one that's raw. So what if you consider the entrance of the palace? So we can switch. Okay, we will. So we put the palace. All the gadgets and everything. Okay, please. What if the phone connect so that anywhere, wherever you are in the world, you will be able to see. Praise the Lord. I'm here on behalf of the networking department of IT. So we have learned so far how to connect systems together with the use of monitors, CPUs, and etc. And the most important part of it is the use of CCTV camera. We have installed various CCTV cameras at important places. There is one here, and there is one outside there, and there is one that is facing the street immediately, so that the city of Ogbomoso can be networked together. There have been various accidents all across the state in Ogbomoso here, but with the use of CCTV camera, we can manage and monitor how everything is happening, and we can provide solutions for it. And then, just Sunday, from abroad, really monitor, like Palace here now, it has to be networked. There should be CCTV cameras all across the palace, so that even if you are not at home, you can manage everything that is going on in the palace, even though you are not in the palace. But it will be as if you are right there. Apart from that, sir, CCTV surveillance can serve as they can use all the evidence as collection of evidence for security agencies. If we can build a CCTV system in Ogbomoso, we can have it in the palace here, and we can have it on all the sensitive areas in Ogbomoso. So if we can have it, all the security agencies can use the same CCTV and they have access to know what is going on in the sensitive areas in Ogbomoso. So by doing this, all the agencies they will be proactive in all their grades. And apart from that, all the property owners who are in Ogbomoso or abroad, they will have peace of mind in order to monitor their property. They will have peace of mind. They will know that what we are doing, what they have at home is safe. So, and business owners. So we can connect all the business owners. Then we have e-commerce under the networking. So all the business owners, if they are not in the office, they can connect and monitor what is going on in their office. We have 3 subgroups here, sir. 3 subgroups. Yes, we have data analysis. We have UX and web design. So, on behalf of data analysis, this is what we really did. We collected data of everybody, almost everybody that registered for EPO and empowerment scheme. And after we collected their data through a Google form, we sent the link to them. We analyzed the data and we observed that from local government, there were local government that were more populated compared to the other ones. And from our analysis, we discovered that Ogbomoso South and Niasse, they are more populated in the empowerment scheme compared to other local government. And more of the people that participated in the empowerment program were females compared to males. So in this project now, data analysis generally can help people that have business
businesses that have profits to always monitor their employees, the sales they make per day and other than for the local government section. For the local government section, it was about that this is for promotion south, this is for promotion north. Why these ones are Opoluwa, Oriri and Surulere. So we can see how much they are more compared to the population, how people compare people that had degrees. So for the analysis, we discovered that most of the people that are here, they have had their bachelor's degrees already, and just few are only with secondary school certificate and diploma. So from my analysis, it was observed that most of the participants are single, just few are engaged, and they have married people up to like 34%. So it's almost the same thing that is happening. So based on I explained this one to local government. Almost of the from here now, we can see ogbomoso South now. Baking and pastries and fashion designer are more in ogbomoso South from ogbomoso North. Most of the people in ogbomoso offer adire and food and baking and pastries. So they are arranged in order of hierarchy. This data will help. Yes. This data will help. You understand? In deciding the other groups that are going to take part in it. So the ones that are not so many now, can encourage them to. But one of the things is that the location also might have affected the people from Wooo and all of those things to be able to come over here. So, but that's a good analysis. So it will guide us. Okay, for UI/UX, we have the website for the What's UI/UX? For interface, design interface for a website. So we are the one that do the interface, how everything will appear on the website. So we have home, we have about us, we have programs that we are doing currently, we have Get Involved, how people can go through all what we are doing, we have success story, those past program and the current. Which something is it? It's for the empowerment, the exhibition. Which website is this? Ogbomoso empowerment that we designed. They designed the website. So that's the user interface, but they have not launched the website. So when they launch the website, this is the way it is going to look. So they have a website. All they need to do is just host it. So, but now this is the way the website is going to look. Yes. So this is what they are doing. A website. So they, but they are yet to get the screen. So now, yes, I know. So now they have the screen. So this is the way the website is going to look like. And none of you can design the website. Yes, sir. Wow. Yes, sir. That's very good. It will be very easy to get employment. Yeah. Thank you, sir. In web design, we have two sections. We have the UI/UX. They are just like the architect that will design how a building is going to look like. But it is not the architect that will actually build that particular house. It is the engineers that will build the real structure. So what UI/UX does is that they just design how the website is going to look like. It is the web developers that will actually make the website to come alive. So we are in web design, we have been able to design a website for this empowerment program. We made use of resources from the pictures that were taken when we were learning at Jokodolu and also during the opening ceremony. We have different sections. Go up, please. Up. This is the landing page. This is the first page that people will see whenever they come to this website. You can come down. Then we have the apply button here and the partner button, such that when people want to apply, instead of us making use of just Google Forms for people in the town to fill,
They just come straight to this website, click on apply now, and then they submit their details. From there, it can be created, and whoever is qualified can be called. Also, we have a page for we have a button for partnership. We are still on the landing page, please. So we have a button for partnership here. For people that might want to partner with this program, we might have indigenes of Ogbomoso that are not in Ogbomoso presently, that are abroad. Once they come to this website, they will be able to click on this, partner with us, and then they'll be able to submit their details and then get through to the palace to make their interest known that they also want to partner with the palace on this program. We have details, the visions of this particular program. We have details on it. You can go down. Also, we have the milestones that has been achieved so far. As we can see, we have 9 vocational tracks that is currently going on this track. We have 250 beneficiaries for this cohort, and also we have different 9 partners, which are the different subs where we are learning, our facilitators. So it will be very easy. By the time we do another cohort now, we'll just increase the numbers of beneficiaries and vocational trainees as the program is going on. You can come down. We have the feature tracks, the different tracks, the different courses, the different vocational trainings that are being taken. We have the information and technology track. We have baking and pastries. We have household and industrial cleaning. Come down. We have Adrian and as we all know. So we can see that all the pictures and the things that we made use of here are pictures that are taken when we were still at Jokodolu. You can come down. Then we have testimonials. We spoke with some of our colleagues and they gave us their testimonies about what their experience is during the program, and that's what we use here. You can go to the about page now. Also, we have the about page that tells us more about what this program is actually all about, and this is what we have here. You can scroll down, and we also have a section here that tells us who are this program actually for. We have the details there. You can come down. We also have a quote here from KBS during the opening ceremony. You can go up. And this page is all about the details of what the whole empowerment program is all about. You can come to the gallery. So it is at this gallery we have different. We curated all the pictures, the details of how this first cohort went. You can see this is training in action, pictures of when people are being trained. You can come down, continue. This is during the opening ceremony when we started. You can come down. And then we were when students are actually carrying out their own project. So it's the details, everything about this empowerment program. We are very grateful to KBSC for this wonderful opportunity. The Lord will continue to be with you. God bless you. Is this thing that you learned all of this? Yes, sir. You learned all of this in the past 3 months? Yes, sir. Where are your teachers? They must have done a good job. Come on. You did a good job. So, when is this program? When will it be live? All they need to do just for the website to come live, we just need to host it. The major work has already been done. The reason why we didn't put it online now is because there is a website already for empowerment, and we don't want it to conflict with each other. So, yes, sir. Thank you, sir. We'll find a way of. With due respect, with the permission of my chairman. In fact, can you pay me below Baba Yairani? Because our chairman actually sponsored a website, and the landing page is replica. In fact, exactly, there's no any difference at all. But what I want to say here is that, is there a way we can network website together? Yeah, because what we are doing here is more detailed, because we have practicals, we have many things here, right? Instead of hosting in our committee and you are having one here, we can cohorts. Good. That is. Thank you very much, sir. Very impressive. So, Kabiyesi sir. Sorry. And I want to tell you that everything you see here is because of the training. So,
kábíyèsí o kádépẹ́ lórí kí bàtà pẹ́lẹ́sẹ̀ kí àṣẹ pẹ́lẹ́ yìí àti gbogbo àwọn àtàkùn kábíyèsí wa ṣe o ẹ ti fún wa ní oore ọ̀fẹ́ láti kọ́ aṣọ òkè àti àdìrẹ́, and this is the produce of what we have come out with from our 4 months through. The first table here shows all that we make for home and interior decoration. This is table mat, and this is table cover. This is adherent throw pillow. You see how we make beautiful prints out with different throw pillow designs. This is with our tie and dye techniques. And these are beautiful throw pillows that can be used. Apeni Rory, a lè gbé sórí table, a lè gbé sórí chair wa, a lè gbé sórí bed wa, and eléyìí làwọn notepad. This is what we make out of our batik and ashoke. This is purse, wallet. This is for males. This is for females, and this is also ear crunches. Eléyìí a fi máa ń ṣe ẹ̀ṣọ́ orí, a lè fi sórí mo fi sọ́wọ́ mi yìí. Eléyìí a dẹ̀ fi ashoke a fi ṣe ẹ̀ṣọ́ orí. Nǹkan tó wà ní níbi manicure bíbá yìí aṣọ òkè nígbà tí fi rán dansiki àbí bàbá àgbàṣe máa ń pè then round neck wa àti fi ṣe batik. Irú nǹkan tí mo wọ̀ sọ́rùn yìí àwa la ṣe fúnra wa, nǹkan tó wà lórí máàtì yẹn náà àwa la ṣe fúnra wa. So àwọn process bá ṣe gbogbo àwọn batik àti àdìrẹ́ ó wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, àwọn tó ń ṣe bá ṣe nìyẹn. Please can you move back so that can see what we're doing? So that's the process. So that's the process, and this is the product of what we achieved with that. Amazing. Ogbomoso is progressing. So yeah, we have contemporary design. This is I dash all of you. design. Excuse and this me. is to produce this. This is handmade wood, and so we have this ashoke that we do ourselves. This is vintage and jowl. Okay, we have this adjoint design. This design we have their name. This is called Circle of Life. This is called wooo, and this is floral design. So we have different design that one shekere. So we have different patterns, that different names on it. This is gold, that's what we call this. Okay, leave that side. Yeah, this will be called shine. So that's Okay, it's coming to shine on it. It's coming to you. Sir, our lashe won't call our and the shade. We experimented this at Jogodolu. Yes, we experimented this. This jowl. Yes. So our long for our. Because of 3 months that we did, we were able to do this. So inside there we have, these ones are ready to sew, but here we are ready to wear adire. Good afternoon, sirs and ma'ams. These are our adire round necks and t-shirts. These are batik. These are our round neck t-shirts. We did it ourselves. These are our ashoke. This one is vintage with jowl. This one is plain metallic ashoke. This one is plain metallic ashoke, shiny. This one is jowl and plain metallic ashoke. These are our ready-to-wear ashoke, and we have different tote bags too. Screamy beauty. We did it ourselves. Wow. We have bridal pants too. Great mind. And side bags. Size bags, I guess.